sojúmọ́ àwọn ẹ̀yà náà tó ẹ̀ka sọ bàbá ọba ọlọ́pẹ̀rẹ̀ orin ọ̀làbí tán báyà kákúnlẹ̀ òwe sẹ̀rẹ̀ àgàtà òṣèlú desperado bá ń tọ́jú lẹ́mọ̀ ṣèmọ́dúnkọ́ kékeré ẹ̀rọ àbí oṣù ẹ̀gbọ́n wa ṣọ́ọ̀ṣì ní ikú kalẹ̀ olórí ẹbí sẹ́sẹ̀rẹ̀ tọ́jú aláwo kádọ́sọ̀ pàtì mi dáadáa bàbá ọkọ tó ti ń gbẹ́sẹ̀ bàbá ọkọ tó ti ń gbé bọ́dì bàbá ọkọ tó ti ń gbẹ́sẹ̀ bàbá ọkọ tó ti ń gbé bọ́dì àtijọ́ ń gbé bọ́dì ìkúnlẹ̀ láàbàkàlà bí ojú wa ẹ̀yìn tẹ̀ gba ẹ máa bá ń kí ṣàfihàn dáadáa pàdé mi tó lọ́ọ́ yà sí mi ní ara mi èèyàn mi tó lọ́ọ́ yà sí mi ní jíwá tọkàntọkàn ibà sí ẹsẹ̀ jíbọ́ kò sí dàrúdà pàlà bí ojú bọ́lá lọ́rọ̀ àlá o pẹ́lú mi àlá bí ojú wa àjọlọpọ̀ náà ní oṣù rẹ̀ kọ́lọ́ ń jẹ́ àríra pẹ́pẹ́pẹ́ ó ń làdúrà àmì okun lè bá so. Ogun kẹlẹ̀ ayédáadé ẹlẹ́ran ọ̀làbàkà ọkùnrin. Èèyàn bá sí ẹsẹ̀ yóò ṣe káàtà ìyá. Ẹlẹ́ran kókú kálẹ̀ yóò mọ̀ ṣe omi sí fíwù yí ẹlẹ́ran kó. Ọ̀rẹ́ tèmi làbàkà tipẹ́tipẹ́ mo sì fi ìwọ̀n mọ̀ ṣe. Ókè mọ̀sùrù kẹ̀ṣirò mọ̀sùrù ìjìbọ́ra. Kìíní náà ní Paso. Gẹ̀ẹ́sìrò kìíní náà ní Aláàfíà. Wọ́n ti bèrè ẹ̀ ẹ̀yin lala skipo ẹ̀yin lala tẹ̀ ẹ̀yin lamiláàmì wọ́n ti bèrè Gẹ̀ẹ́sìrò orí yẹn kì í bàjẹ́ ṣé orí yẹn orí owó orí tó ti jọbẹ̀ ọbẹ̀ mi tún ní báyọ̀ ọbẹ̀ ọdún mẹ́jọ mi. Kẹ́sìrò ọbẹ̀ ATS ọdún mẹ́jọ tán ọbẹ̀ yóò lè jóná o. Bàbá ṣé ìwọ kọrin mọ́ ni ok kò sí wàhálà ọmọ Àyìnlá ló ṣe ń kọrin kò sí wàhálà. bá a ṣe ṣe mo kẹrù mo bẹ̀rù láròrò mo bẹ̀rù mo tèmi jí bọ́lá Paso wá lọ́wọ́ mo bẹ̀rù lọ́rin. ẹ kì í ní ẹsẹ̀ mi kọ́rin ìwò ṣí fi máa wò ìyẹn tó ní. ṣé òun fún jù. ó di méjì. bẹ́ẹ̀ sùn sọmọ ni. ẹlànà ẹgbẹ́rẹ́ tuntun sani Paso ṣe. ẹnu kọ́ kò fẹ́rẹ́ bẹ̀. ẹ kì í ní ẹsẹ̀ mi kọ́. ṣí fi máa wò. lọ́wọ́ máa dé. ṣé òun fún jù. ọkọ̀ àṣàkẹ́dọ́ ráyọ̀. bẹ́ẹ̀ sùn sọmọ ni. ọlá bàbá bìlá tuntun sani Paso ṣe. oníṣẹ́ àgàgà ẹ̀sán fún ọkàn ọmọ. pé mo gbọ́ ilé ẹ̀rọ náà nítorí. ojú sọ́gà ju ìjà mi lójoojúmọ́ fáwọn bèbí bọ̀rọ̀ tó gbádùn sí ara mi. pàápàá. ìtútù ti dáyé ọjọ́ ti pẹ́ o ìkà ti dáyé ọ̀nà ti jẹ́ o. ìtútù ti dáyé ọjọ́ ti pẹ́ o ìkà ti dáyé ọ̀nà tí jò ó ekurawo ìjòbi ẹ máa fi wọ́n wíwá hàn ojú ìpín ìyàtọ̀ ṣojú asín ọ̀tá bá ṣe kéya tó ń dé lórí tó tó lọ láwọn òórùn ẹ̀sọ́ fún ìwọ̀n pẹ̀ jọ ń tẹ̀ lọ́rùn òórùn.
ẹsẹ̀ fúnra wọn pẹ̀ jẹ́ńtọ̀ lọ́rùn o. lọ́rùn àṣàgbé. Kọ́nà alákùnkọ́ lè bí alágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Alákùnkọ́ lè bí alágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. òdodo aláfíwéra àwọn olórí ọ̀gá o. ẹ̀ka mímọ́ wọn. àwọn alákòóso ọ̀làwọ̀ lọ́tọ̀ gbogbo olórí ọ̀gá. ẹ̀ka mímọ́ wọn. àwọn alákòóso ọ̀làwọ̀ lọ́tọ̀ ayàpá. tó fi é gbọ́. àjẹmáyà àyànfà. tó fi é gbọ́ pọ̀. àbúbáwá àyànfà. Ayàpá. ṣé oya ṣe oya ṣe tó fi é. Ayàpá. tó fi é gbọ́ pọ̀. ń tẹ̀lé àlùbáríkà kí bọ́lá yìí mọ́ ọ̀lẹ̀. àlùbáríkà ara mi ò ní bàjẹ́ o. àlùbáríkà ṣe wọ́n tún ṣe mí. Oya gbọ́ná. àlùbáríkà wọ́n ṣe àwọn tó. Oya bá ṣe wá. ṣe náà tó bá ṣọ àgbà. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ láti àlùbáríkà ṣe ẹgbẹ́ tó dá. ìgbà tó bẹ̀. Àwọn èèyàn méjì nǹkan tọ́jú ara wọn. Bẹ́ẹ̀ni ọ̀gbìn ẹ̀. ọ̀rọ̀ tó fàjà. kò lè tọrọ owó mọ́ ọtí wa àwọn náà ní sàmà ń sìn. Ìbẹ́yìn nàbà tún yẹ̀rù abẹ́yẹ ọmọ tọrọ owó bí ẹ tọrọ owó kàpọ̀ tún yín jẹ́. Ìbẹ́yìn nàbà tún ní ẹ tí wọ́n máa tọrọ owó nàbà tún yẹ̀rù àbí nàbà tún àbí kílẹ̀ pẹ̀lú ayé ẹ tó wá tẹ̀. Nàbà tún kọ́ nàbà 7 ni ẹ jọ ẹ lọ bàbá arúgbó. Olówó òru bàbá arúgbó ojú kúrò jẹ́fẹ̀ èmi náà mo sọ o. Olówó òru bàbá arúgbó wọn lójú kúrò jẹ́fẹ̀ ẹ tó sọ bẹ́ẹ̀ nìyẹn. ẹ tún jẹ́ ká bàbá iná o gbà sí iwájú ó gbélé ẹ̀ka sòwò ìgbà tó máa jí lówùrọ̀ ó ti dọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ kí ló wá ṣe o. ẹbí dé ká bàbá iná o. ìyàwó lé tó bàbá yàlè tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀. nígbà tó máa yí lówùrọ̀. gbọ́ná ó lọ dà yóò lọ fún bá. ẹgbẹ́ òkúlé wọn ṣe. gbọ́ tó bá jẹ́ mi ní eré. èmi ló ṣẹlẹ̀ sí. tó jẹ́ mi ní. èmi ló ṣẹlẹ̀ sí. tó bá jẹ́ mi. èmi ló ṣẹlẹ̀ sí. tó mi ló ṣẹlẹ̀ sí o Màsímà ọ̀dà ló tètè o. Màsímà ọ̀dà ayá ni. ìgbà tí ó dé síbí iṣẹ́ ìṣe lè ní ipa Màsímà o wọ́n sọ fújì ìdọ̀tún. Àdàmú ìgbà bẹ́ẹ̀ni dé. ìgbà tí ó dé. Ìní jábùjì. ó strong. Bẹ́ẹ̀ni Màsímà. ọlọ́wà ni wọ́n síra. Aṣọ fújì dọ̀tún.
tọ́tọ́ bá mi pé kí ni mo ṣe ẹ̀yìn dáwọn lọ́wọ́ pàwọn tí mo ṣe o celebrity tẹ́sù glow ambassador first beauty artist nalabi tọ́lọ́dọ́ bá wọn ní pop show ní nàìjíríà ìmúra ẹ̀ ní fújì o pàṣẹwà o yóò sọ̀rọ̀ kó tó o kankan o. ìgbà tẹ́mi dé sí ní sẹ́fúdì èmi Pasuma lọ́kọ̀ Gogo ògùn agogo aládùúgbò bọ́lá. Nítorí lọ ìwà bá kàkúlé. Gogo ògùn agogo aládùúgbò bọ́lá. Nítorí lọ ìwà bá kàkúlé. Ìyàrá mi ò lọ. Ẹjọ́ rẹ̀ bá ìjà àbí ọ̀dọ̀ ní tiwa. Àlàbí ń bọ̀ bísà. Láti sọ́ba àmọ́ Jọ́jọ́ àti jòrí ní bàbá. Ọmọ pàǹjẹ́ ọmọ kò má jẹ rọ́ọ̀ṣì. Jẹun kò tó lò. Ó lè lóko tó jẹun àníkí ọjọ́ àti òrùlé. Bàbá aládé orí kí ọjọ́ rí kò. Olóòtú kò bọ́rù lé. Jọ́sọ̀ náà ni jọ́sọ̀. Ọmọ jọ́sọ̀ náà ni bàṣọ. Jọ́sọ̀ náà ni jọ́sọ̀. Ọmọ jọ́sọ̀ náà ni bàṣọ. Ìjọba bá gbẹ́ kọ̀ǹga. Ó lọ gbẹ́ kọ̀ǹga. Ó gbé oúnjẹ bàṣọ. Kàkà gbogbo fún ìyàwó. Ó tó bá wọn yá ti kọ̀rọ̀ torí tó ti dodo rí o. Ẹ máa bá mi bá so, ìgbé ó bá wọn ló gbà lọ́wọ́ mi kọ̀ǹga ní kọ̀ǹga o. Ó lè kó tó ní kó tó bá so. Ṣé mi ní ìdí máa? Ṣé mi ní ìdí máa lo? Àwọn òbí. Adébúlé Ọ̀yọ́ ń tún ọgbọ́n. Ayétòrò. Èmi ní. Èmi ní ìdí máa lo bàbá. Èmi ní ìdí máa lo. Tòun bá gbọ́ ní rédíò tó ń tábìlì tí wọ́n dán fún ẹ̀sìn àbẹ̀wò tẹlifíṣàn orílẹ̀ tí wọ́n gbé àbẹ̀wò dánfó àbẹ̀wò bọ́sìs ó darí fọ́tò mi ẹ̀rọ gbogbo mọ́ríwá ẹni tó ń wí máa yẹ. Àbádá mi ṣe rí ní ìwádìí o. Ọ̀rọ̀ tó ní ìwà àgbọ̀bá. Ọ̀pọ̀ bá ẹ̀rọ ìwádìí o. Ọmọ ìyá méjì ẹ̀jẹ̀ ti àkọ́kọ́. Èmi ni bí wá. Èmi ni ìwà àgbọ̀. Olówó ẹ̀tọ́ Ìwà àgbọ̀. Ọ̀rọ̀ bọ̀ kí bọ̀ ló ń kọ́ ẹ̀ o. Àlọ́bí ó. Ọ̀rọ̀ kí bọ̀ ló ń kọ́ ẹ̀. Àlọ́bí ó. Bàbá olú ní mo ṣe iṣẹ́ lọ́lọ́run tí wà. Ọmọkùnrin nígbà bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ mú káyà. Àbúrò dáwà. Ó ti rí bọ́ọ̀lù yẹn ó ti gbá ọmọ náà nù. Ẹ̀ṣẹ̀ mú káyà. Apàṣẹ wá sí mágbé. Ojú Èkó. Àbádá mi lọ́wọ́ ajá. Ẹ̀lú jálò.
sùúrì ọmọ ti ẹrú àràbù ẹ̀ẹ́sẹ̀ o sùúrì gangan ní sẹ́mà ọmọ sẹ́mà níbàṣọ ọmọ ọ̀gá ní báṣọ ẹ̀ẹ́sẹ̀ ní òṣè sùúrì òmùkíọ́ ṣùgbọ́n ọ̀gá níbàṣọ àràbù ẹ̀ẹ́sẹ̀ o káwùtù àwọn ní ogun o èèyàn kan ní àdúgbò mi o. oníbi èjì sábò gábà ló sórí ọyàn. èèyàn kan ní àdúgbò mi. èèyàn kan ní àdúgbò mi. Ude tẹ́bọ̀dì ẹ̀. láìsí sọ pé ẹ̀dá àwọn ọmọ yàn. Ude ó yẹ máa ń lẹ̀ Fárígá ó máa ń lẹ̀ Fárígá. ẹ jẹ́ ká gbé bí ọpẹ́. olówó ẹ̀dá ó yà ọ̀tọ̀ fọ̀pọ̀ ẹ̀dá. bàbá alájẹ abẹ tọ́jà gbò. ẹbí là. èèyàn yà alájẹ ọjà gbò. ẹni kan máa ń lẹ̀ Fárígá ẹ̀yà kulẹ̀. ẹgbẹ́ máa ń lẹ̀ Fárígá. ṣàbù sábà àgbẹ̀ kẹ̀kẹ́. àwọn sẹ́gun ló dé lórí ìsìlẹ̀ rẹ̀ bí ojú wa Ṣàmù Tamak ó yàtọ̀. Gaddafi ilẹ̀ jona òmìnir sílẹ̀ àwọn tó dé lórí ìsìlẹ̀ rẹ̀ bí ojú wa lábàṣọ wa. báńsì gbogbo jọjọ orí ẹni bẹ̀rẹ̀ báńsì ọmọ ti bàdàn ọmọkùnrin akẹ́bàjọba ẹ̀sọ́ ojú wa lábàṣọ wa. ẹ dákun ẹ má pa bàbá yín. ẹ dákun ẹ má pa bàbá yín. torí sẹ́ẹ̀tì yìí ẹ má pa bàbá yín. old school òkè àgbò sọ pé kàn má pa bàbá yín. ọlọ́pàá ẹsẹ̀ mi ò kúlẹ̀ làgbàtà. ọlẹ́jọ́ àlẹ́ mà. pé ká máa ṣọ́ pé mo mọ̀ ọ́lù yẹn gbọ́ngàn sẹ́ẹ̀. ẹ dákun ẹ má pa bàbá. àtẹ̀tẹ̀ ń bọ̀ bùkà díà. bùkà yà kẹjà ó ṣú ọ̀fun. wọ́n ní bàtọ̀ dúró dúró. wọ́n sọ fún sátì ọ̀rọ̀ ògùn.
hello. ọ̀gá tí ó bá fẹ́lẹ̀ apàṣẹ ti bẹ́ẹ̀lì ọba àti ọba ága apàṣẹ ló máa ń bẹ́ẹ̀lì every time àwọn rí ọlọ́run ló ní ọlá pàṣẹ tó bá gbé ìmọ̀ pàṣẹ rí ìyá títẹ ìyá ẹ̀ bá jẹ ọlọ́run ló máa pàṣẹ fẹ́mi rí fílẹ̀ ọ̀gá wa ọ̀gá wa pàṣẹ fẹ́ mọ̀ra òǹtarí ayé mi jẹ́ nígbà yòó mo sọ fún àìdò ògùn. ẹ ṣe mẹ́dọ̀. aláṣẹ ọlọ́yà aláṣẹ ọlọ́run ọmọ bàbá kò sẹ́. ọba níwájú ọba lẹ́yìn ọba tuntun ọba tó ṣe ọba tàní ojú wá ọba tó kí ọba ti sálẹ̀ àtẹ̀rẹ̀ ìgbẹ́ ìtẹ́ni tasẹ́nà ìgbẹ́ ìtaṣọ́ olùjọ owó rí ọlọ́run ò ṣe ní bàálù èèyàn kan náà pé bẹ́ẹ̀ ládùúgbò tí wà ní ìkẹjà lọ́mọ lórúkọ ẹ̀ka náà pé wí àgọ́gà ń bọ ilé làwà tó ṣe máa bẹ́ẹ̀kú dábàá sí ṣùgbọ́n ewé ti pẹ́ lára ọ̀ṣẹ́jú bọ́yá ipa ọ̀ṣẹ́ ẹsẹ̀ èèyàn ti dọ̀ṣẹ́ ó ti pẹ́ gan. láti wọ́n sẹ́bẹ̀ òkúta kúnlẹ̀ láàbẹ̀ kalẹ̀ tó ti pẹ́. kẹsẹ̀ fún ariwo jí yẹ sàlámù ọ̀hábù. yàrá tí wọ́n fi mẹ́ta ẹ̀kẹ́rì ní akọ̀tìrì akọ̀yí ní ẹ̀kafàr yàrá sí ní ẹ̀sàmánì yàrá mọ́ ní ẹ̀fàtìrì yàrá nù yàrá sí ìhùn ní bàbá orúkọ ní òun kò tẹ́ ká yọgbà ní àmì. àyè sínú àgbà mi lẹ́nìkan náà ò lágbára lọ àmì. ẹ̀yin olóṣó owó sẹ̀ ẹ̀ lọ́lẹ̀ ẹ̀yin olóṣó ẹ̀ lọ́lẹ̀ ẹ̀yin ọlọ́tí ẹ̀ lọ́ palẹ̀ mọ́ ẹ̀yin ẹlẹ́jà ẹsẹ̀ jádalẹ̀ ẹjẹ́ adájú ọ̀dàbàṣọ. ẹ má jẹ kàkẹ́ tó jẹ sàrìkúnlẹ̀ láàbàkàlà tó ojúmọ́ ọlọ́wọ́n bá ń fẹ́. tẹ́ ẹ bá fẹ́ sínú aláàbò ojú wa èyí tó ń yìn ní ẹ ṣe. ẹ̀ẹ́dì Ramadan oṣù àpọ́nlé oṣù ìdùnnú oṣù ayọ̀ oṣù yẹ́sẹ̀ oṣù tó jẹ́ pé wọ́n mọ̀ nǹkan bàṣọ. sáárá lọ́wọ́ ìwà sílá ó fòṣù yẹn sílẹ̀ kúnlẹ̀ láàbàkàlà fi ojú wa. welcome Ramadan. ẹ̀yin olóṣù àdúgbò yìí ẹ lọ lẹ̀sẹ̀ kò sọ́jà mọ́kúnlẹ̀ láàbàkàlà fi ó pẹ́rẹ́pẹ́rẹ́. ẹ̀yin sisi bẹ́ẹ̀ ṣe máa múra lásìkò yìí ó ti yàtọ̀ kẹ́ ẹ̀ máa pa gbogbo ẹ̀pọ̀ sọ́dọ̀ kan bàṣẹ kò sí ẹ mọ́ kẹ́ ẹ̀ sọ méjì dẹ́yọkọ́ kò sí ẹ mọ́ kẹ́ ẹ̀ sí gbogbo kílífẹ̀ẹ́jì rẹ̀ kò sí ẹ mọ́ kẹ́ ẹ̀ sí búùtù kẹ́ ẹ̀ sí ilẹ̀ kẹ́ ẹ̀ kọ́lẹ̀ kẹ́bí 20 sí kò sí ẹ mọ́ kò sẹ́ni tó máa ń wo òyìn ojúmọ́ ẹ lọ́lẹ̀ 1.27 ìbá àṣẹ kò sọ́jà mọ́ ẹ gbọ́ tọmọ kan bá pè mí nínú àwẹ̀ ẹ ń pọ̀ o ẹ̀yin ẹ̀lẹ́tẹ̀ lákò mí lọ́wọ́ ẹ̀yin kọ́sítọ́mà mi kúnlẹ̀ láàbàkàrà gbé ojúmọ́ ẹ̀yin my customer ẹ má pè mí ojúmọ́ lábọ́sọ́ wà ẹ̀yin kọ́sítọ́mà mi ẹjọ́ ooo ẹ dákun ẹ máa pè mí ooo àwọn ọmọ mi nìkan náà lè pè mí àwọn àmì orúkọ àpàṣẹ ọmọ mi lè òun lè pè mí dádì
mo fẹ́ ra kún àwẹ̀ òun lè pè yín ẹ̀yin kọ́sítọ́mà mi ẹ jọ̀wọ́ ibà sí ọ̀rọ̀ ẹsẹ̀ mi ẹ̀ máa pé mi ò bá so ẹ jọ̀wọ́ fóṣù kan ẹ̀yin kọ́sítọ́mà mi dájọ́ ṣeré ara wa ẹ jọ̀wọ́ ẹ máa pè mí bá so ẹ̀yin kọ́sítọ́mà mi dájọ́ ṣeré ara wa ẹ jọ̀wọ́ ẹ máa pè mí o ibà síwé ẹsẹ̀ o àgbà ẹ̀ka kúnlẹ̀ o. Àwẹ̀ wà. Àwẹ̀ wà. Ẹjọ́ ẹ máa pẹ́ mi o fún bí oṣù kan o àwẹ̀ bẹ́ẹ̀ ẹ máa pẹ́ mi o àwẹ̀ wà. Àwẹ̀ wà. Ẹjọ́ ẹ máa pẹ́ mi o gẹ́gẹ́ bí oṣù kan. Kí ló kàn mí? Ẹnu yóò bá gbé Paso ẹ má pè mí Ojúmọ́lá Paso wà. Wọ́n lẹ́nu wọ́n máa gbé ìyá ọkọ mi. Ohun tí màkì máa jẹ Kúnlé lára àbákalà bí ó báraka ọ̀pọ̀ ti ṣe. Ẹ̀yin bọ̀ dá wa gan pàápàá. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ràn àwẹ̀ nínú àwẹ̀ àfipá pòpòpà Ajíbọ́lá lára àbákalà bí ó Kúnlé. Kámẹ́rà tọ́lọ́ wọn bá fi ń wẹ̀ Kúnlé lára àbákalà kátà. Kò sí mákẹ́tà tó máa ra ọba so. Ó dájú kámẹ́rà ràsákì lọ Paso. Ó rí ọjọ́ fóònù ọ̀rọ̀ lọ́mọlọ́. Ajíbọ́lá àbákalà pé okúnlógún. Ọlọ́run jẹ́ àbẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú dùnú. Gbogbo ìdáhùnṣe yìí àbí ń ṣẹ̀fẹ̀ ní Paso. Gbogbo ìdáhùnṣe yìí àbí ń ṣe fàájì pẹ̀lú lọ́wọ́ ní Paso. Ó nọ́mà àwọn tèmi tí mò ń pe fàájì pọ̀ lára mi. Ẹ̀yin sisi lára àbáka Ọlọ́run jẹ́ àjọ bẹ̀rẹ̀ jíbọ́ pẹ̀lú nísìnyí láì. Ẹ̀yin padìpadì, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀rẹ́. Ẹ̀yin ẹ̀gbọ́n wa Kúnlé lára àbáka làbí ojú wa. Ká parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi àlàbí ìbáraka. Àwọn làríra kó tó bẹ̀rẹ̀. Àmọ́ àríra tó bá parí lára àbáka làbí ìrápá lọ. Ọ̀la ara ẹ̀bànà. Àtìnà fíìrìmù ẹ̀. Rọ́mìláyà sáàtì. Ẹ̀rú kọ́wé ti dà fún Kúnlé lára àbákalà bí ẹ̀pẹ̀ mi ní ṣéèwù. Àwẹ̀ bọ̀, ọkọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ bá ti ṣẹ̀ sí sẹ́yìn Ọlọ́run bá ti rẹ́dì láti pẹ̀ṣẹ̀ wa Ajíbọ́lá Paso wà. Ẹ jọ̀wọ́ ẹ̀yin girls ẹ̀yin boys ẹ̀yin màmá ìwọ Paso kan ìwọ làgàtà kan ìwọ ìjọba kan bá a sì látọ̀ kó o síra ró Paso para ìmọ̀kúnlé láàbàgàlà bí ó kílódé ṣé wọ́n nìkan ni. Bàbá wa sí àdìo sẹ́ràró àwọn tí dé àbákalà fún Ojúmọ́lá bára ẹ má Paso ṣé wọ́n nìkan ni. nípa ṣe ẹsẹ̀ Kúnlé wọ́n ń kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n ń kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ wọ́n ń kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n ń kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ àwọn náà ń tẹ̀lé ọ̀run wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o. wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o àwọn náà ń tẹ̀lé ọ̀run wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o. wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀ o wọ́n kọ́ ṣẹ̀rẹ̀lẹ̀
àwọn àǹkẹ́lì ọ̀run wọn kọ́ṣẹ́ rẹ̀ lọ. ọkọ̀ṣẹ́ rẹ̀ lẹ̀ o ọkọ̀ṣẹ́ rẹ̀ lẹ̀ ọkọ̀ṣẹ́ rẹ̀ lẹ̀ o ọkọ̀ṣẹ́ rẹ̀ lẹ̀. àwọn àǹkẹ́lì ọ̀run wọn kọ́ṣẹ́ rẹ̀ lọ. orí máa kẹ́ lórí kébẹ̀ lórí irú ẹ̀. orúkọ àǹkẹ́lì mi ìmọ̀ ọkùnrin bàbá. ọ̀dọ́ yín náà ń pè ó ẹ̀yìn lẹ́nu wọn ní káwọ́ dédé àsìkò ibi àtàgbé ti ṣe lọ lọ́dọ̀ àwọn Sámú orí Tarmac lọ́dọ̀ àwọn Gaddafi lọ́dọ̀ àwọn Jọ̀nà lọ́dọ̀ àwọn Mélòó Súlè áńgẹ́lì mímọ́ òkú ọ̀run bàbá ẹ̀rọ sọ́kà rẹ̀ kan dúró síbẹ̀ ó ká máa parí orí àtòrí stéèjì ó. àtẹ̀jọ́ ọ̀gbìn agúnlẹ̀ àbákalà fi ojúmọ́ kẹsùn àwọn ọbẹ̀ ọ̀tá wọn parí òun. kíjà máa họ́ kíjà máa ṣẹlẹ̀ ọ̀tá máa parí òre. òòlì máa kẹ́ lórí kébẹ̀ lórí rẹ̀ òòlì ọbẹ̀. ọlọ́gbẹ́rẹ́ àgbàkànlá bí ojúmọ́ àtúnṣàfọ́ ọlọ́wọ́n fa kó bá fi wọ́n sí ní. èṣù oníwà ọbẹ̀ òkun ní alábíàmí ojú síwájú ọmọ ti yẹrù ọmọ ti yẹrù ìgbà ní ọ̀gá ni àwọn olé ọ̀gá ọ̀gá ni ọmọ ọ̀gá ọ̀gá ni síwájú ọmọ ti yẹrù lọ sórí ìyìnbá ojú Ògùn state of national progress paasi láti Ògùn ṣe ilẹ̀ oṣù yìí kékeré ọmọ mi ni ọmọ èèyàn mi ọmọ mi ni ọmọ káwa ọmọ mi ni ilẹ̀ oṣù lèmọ̀ tó náwó ọmọ tí yẹrù ọlọ́ọ̀bà ń ṣe congratulations congratulations. ẹni tí gbogbo òlù ń fẹ́ òun lówó bẹ̀yẹ ẹni tí gbogbo òlù fẹ́ràn òun lówó bẹ̀yẹ ìyẹrù ọlọ́ọ̀fà ooo yọ̀mádẹ́mi yọ̀má sí ìbáhùn kí ìyẹrù ọlọ́fọ̀ káwá. ó káyọ̀ sí ìlú mọ̀ ṣe ọlọ́gbẹ́kùnrin agbábá àti oṣù sùúrù ẹjẹ wọ́wọ́ ẹjẹ porúkọ mẹ́gbẹ́. ilé bàbá lọ́jọ́ ilé bàbá lọ́jọ́ Tarmac boys Alhaji Táyé Gaddafi olórí ògo nìyẹn. Ṣàmùsùn ní Tarmac àkóso ọmọ mi tí ó dátọ́ ó dúró tọ́gúnlé láàbàkàlà bí ó ṣe ṣàmùsùn omele sílẹ̀ mọ́nà yára wá ní. ọmọ Jọ̀nà Tarmac boys ìmọ́lẹ̀ alákàní wọ́n gbòòrò mọ̀dọ̀ ṣe. ilé dádì tí ìṣẹ́mọ̀ ṣe ló dókọ́ ọmọ ikú ọlọ́fàdà yìí mọ̀dọ̀ ṣe. ọmọ ikú ọlọ́fàdà èèyàn ṣẹ́gun lẹ́gbàá ní ìmọ̀tò wọn ìṣòro dókọ́ ṣẹ́kọ́. àwọn tolú star èèyàn tolú mi star lẹ́wọ̀. àwọn matthew sani ìwúgbẹ́ lọ peter ẹ̀tọ́ tó fún káyọ̀lá ó jẹ́sọ́ pẹ̀lú kúnlé mi pólí wọn ìṣòro dókọ́. àwọn yẹ̀yẹ̀ mi àlejò lọ́wọ́ mi fàgbé ṣoṣo ìwọ́kùnrin akẹ́bà jẹ́ ti gbórúkọ Tarmac boys ìgbà sọ̀rọ̀ ẹ̀fọ́ omi ṣòro babalájọ èèyàn lábí mi ìwéṣẹ̀ omi dá sí ìlàdùn ọjọ́. alága sàrí ọ̀gá ńlá ìgbà bàs. pẹ̀lú yálàjọ́ lókun ṣe ètò ṣe ọkọ̀ orúkọ àyàtò òun ṣe. ojú ọkọ̀ orúkọ àyàtò òun lájọ́.
ṣe bàbá lẹ́jọ́ àwọn kọlù káyà ògùn kalẹ̀ kẹsìrò ilẹ̀ mọ̀sùlùmí òmùsọ̀ ọgbọ́n ìwọ́n bá sọ ẹ̀sẹ̀ tipẹ́tipẹ́ ilẹ̀ mọ̀sùlùmí kẹsìrò. bàbá lẹ́jọ́ ká ní wọ́n tó wọ́n kọlù káyà òyìnbó ni provision ọ̀ṣọ́ṣọ́ ṣàmú ó láwọn méjèèjì lẹ́yìn ọlọ́run bá lẹ́yìn anábì àwọn nábì kò ṣeéṣe ìbá sọ ẹ̀dá ìyẹn ṣogan ó ní àkíyín lọ́pọ̀ ẹ̀ṣẹ́ àdúgbò lẹ́dà bá alájó ọkọ̀ tí ìyá alájó ẹlẹ́rú káyà tó babalájó káyà ṣòfófó kò tí lé olúwa ọkọ̀ mi ìgbà omi lé olúwa ọkọ̀ mi ìgbà àwọn làwọn kàdóso àwọn tí bàbá ọkọ àwọn tí pàdé mi àwọn làwọn pàdé mi àwọn tí bàbá ọkọ àwọn tí pàdé mi. Owó tí ó wù ọ́ ọkàn mi ló wù ọ́ bàbá alájọ́ ní ní ẹ̀gbá òmòṣe bàbá alájọ́ ní ní ẹ̀gbá ẹgbẹ́dún tẹ́mi kọ́sà bàbá alájọ́ mi ní ẹ̀gbá òmòṣe bàbá alájọ́ mi ní ẹ̀gbá bàbá alájọ́ mi ní ẹ̀gbá òmòṣe bàbá alájọ́ mi ní ẹ̀gbá Safo Connect àwọn ọmọ bàbá alájọ́ àwọn kan bẹ níbí láàrín fàkàlà bí ojú wa. ojú ìṣáná gbogbo sórí Safo Connect òkè. àwọn tẹ̀sẹ̀ cisco ojú Safo Connect alága Fatai alága Kasibẹ alága Saidi sílẹ̀ motors àti wọ́n sì náà ẹsẹ̀ ẹ̀mí ọ̀rọ̀ ọ̀nà ṣe ìwọ̀nkúnlẹ̀ akẹ́bàdé náà ṣe ilẹ̀ wọ́n ná olókùn ọ̀gá wa ṣẹ̀kẹ́ máa ń yí olókùn sẹ́ṣẹ̀kẹ́ ọ̀sálùkọ̀ olókùn tẹ́ẹ̀rí yẹn bàṣọ ojúmọ́ yá ó jágun níbọ̀ṣọ́ ojú olókùn ṣẹ̀kẹ́ máa ọ̀gá lẹ́wọ̀n sí ojú ẹjọ́ nǹkan olókùn ṣẹ̀kẹ́ máa ní bọ̀ṣọ́ lóòdógún lóòdógún ẹjọ́ nǹkan olókùn ṣẹ̀kẹ́ ó bá ká ilẹ̀ṣẹ̀ kẹ́mà ń yí olókùn ilẹ̀ṣẹ̀ kẹ́mà ń yí olókùn ìrẹ́dàlá bí ó ń bẹ̀rẹ̀ jù wọ́n kò lè yé wọn ó ní bá ṣe máa ṣe kú lọ́la àbákalà bí ó bá ká àwọn bákà desperado ó skul abẹ́. bàbá dábì lọ bá dá báyìí. àbí òfẹ́ ọ̀kì. ó jẹ́ káká desperado ó jẹ́ káká ọ̀rẹ́ mi o bọ́lú tí o káká ọ̀rẹ́ mi bọ́sírádó desperado. ilé káká pàdé mi o desperado. ó jẹ́ káká pàdé mi o desperado. Oje kaka desperado, ilé desperado ìwòsó, ọ̀la bàbá rà sílẹ̀, bàbá mọ́nùfẹ́ àti ìwòsó, èyí olókùn oṣooṣù ọ̀gáwà ọmọ kẹ́ ọ́. ọ̀pọ̀ ìdátúbà nílùú Ògùn state, àwọn olóró ọ̀nà Ògùn Ṣàngó, àlàṣọ orílẹ̀ èdè òní. ọ̀pọ̀ túbọ̀ òun sáré lóko. olókùn ṣẹ̀kẹ́. ẹ bá rí wọn nínú kára yìí. ìyàtọ̀lẹ́kùdù ṣóṣà ni àwọn ọmọ náà ń lé nàbí gbòó. àbó òkúta. ẹṣẹ́ olókùn ṣẹ̀kẹ́ máa ń ká. àbájáde lọ bá dá.
lu òkèrè. Wàsíù Àpàṣẹ ọmọ ọ̀gá. Àbírú Ìbàdàn. Ó jẹ́ gbogbo lu òkèrè. Ó ṣe lẹ́mọ̀. Ó jẹ́ gágá desperado. Àwọn tàlàfíà lò wọ́n ò gbàgbé takun lọ. Ẹ̀ṣọ́ mi Cisco ní àwọn làbágà. Kàkà ọkọ̀ sáyidá bàbá mi sùúrà àmúṣọ. Ilẹ̀ wọn á sùn ìmọ̀kẹ́. Ìyànà bí ìṣẹ́gun ló làbágà. Gbogbo Sabo boys Fẹ́mi máa ń ọlẹ̀ ẹ̀mọ́ àbáṣọ. Àpò olówó tó wà. Àpò olówó tó wà. Oníṣẹ́ jẹ́jẹ́. Ó ṣe lẹ́mọ̀. Ilẹ̀ lẹ́mọ̀ lókè èròṣọ. Ọ̀gá olóògùn lẹ́wọ̀n yìí. Olóògùn lẹ́wọ̀n yìí. Ọ̀gá ṣètò olóògùn lẹ́wọ̀n yìí. Ẹlẹ́gbẹ́ ìtọ́jú lẹ́mọ̀. Ojú lẹ́wọ̀n. Àwọn gágá. Ojú lẹ́wọ̀n. Olóògùn lẹ́wọ̀n yìí. Ó tẹ́lẹ̀ ní sọ́fọ̀ olóògùn lẹ́wọ̀n yìí. Ó tẹ́lẹ̀ ní sọ́fọ̀ olóògùn oníjogún bẹ́ẹ̀ fẹ́ mi o. Ìṣáná mọ̀ ń bọ̀ wá bá ṣe. Ilé lẹ́mọ̀ rẹ̀ o. Ilé sálẹ̀ mọ̀ ọ̀nà àwòtọ́ lóṣù. Àwọn tó kéré dání wọ́n kò yá àkànbí lọ́mọ ọ̀hún òkè ọ́. Àkànbí mi lẹ́mọ̀ lókè o. Ìwọ́n ò fẹ́ pákó. Àkànbí mi lẹ́mọ̀ lókè o. Ìwọ́n ò fẹ́ jíwọ́. Ọ̀pọ̀ dọ́sùpà àkànbí lẹ́wọ̀n. Alọ́wọ́ ṣọlẹ̀ ẹ̀mọ̀ lókè o. Olókùn ṣẹ́kẹ́ mọ̀ yóò ká wa. Sáṣẹ̀kẹ́. Ológun ọba tàbí jẹ́ ọ̀sánlódọ̀. Ológun tẹ̀rín ìyẹ̀bọ̀ tó já alájọ ológun suit. Alájọ ológun suit agbótẹ́. Ó dé Fẹ́mi onítọ̀kùn bọ̀ ọ̀hún oṣù. Ó dé Fẹ́mi onítọ̀kùn bọ̀ ọ̀hún oṣù ọmọ kókó. Ilé olómọ ló kéré ọ̀. Àwọn tó kéré kọ́ lọ́sọ̀ ṣe lẹ́mọ̀. Sabo boys ó ṣe lẹ́mọ̀ ọmọ gágá desperado. Ó yẹ àwọn kókó. Ọ̀gá Samson ìpè lẹ́yìn iṣẹ́ olókùn tó ná. Ìyọkùnrin akẹ́kọ̀ọ́ àtọ́fà sí. Gágádà fẹ́dà wọ́n. Owó jẹ́ ọ̀rọ̀ ní bọ́ọ̀lù máa wọ̀ àwọn Pasuma ní pàṣẹ. Àwọn Pasuma ara ní. Ó ṣe gógó. Àwọn tí wọ́n sì. Ayédáadé ní ìwé pé wọ́n ṣòfò dúpẹ́. Ayédáadé. Ẹgbẹ́ tó ṣílẹ̀ mọ́tò ọ̀sẹ̀ náà ṣe. Ayédáadé ńlá sọ́ọ̀dì ẹ̀wẹ̀ èrò rọ́gbọ́dọ́. Èèyàn ọkùnrin akẹ́wà ń jẹ ńlẹ̀ máa táyà ìyẹn ṣe. Ayédáadé ẹlẹ́rìn tẹ̀gbá. Àwọn tí láfẹ̀ẹ́ wọn connection yóò mọ̀ ṣe é. Ayédáadé ẹlẹ́rìn mọ̀ ṣe rárá. Àwọn aláàbò ẹ̀ẹ́sẹ̀ apá ẹ̀ka máa dúró rọ́gbọ́. Màlúùsà egungun ní ilé ọ̀hún ṣe ìgbọ̀rọ̀ dúró. Ìṣáná máa wọlé ọmọ ìgbọ̀rọ̀ bínú. Torí tó bá bínú para o aláàdé ni o. Ìṣáná ó ṣe kàn ó. Òwe tó ọ̀rọ̀ bọ̀ gbogbo SARS.
ìṣáná oṣù kan àwọn kókò àwọn kókò àwọn kókò ìyàlá ní oṣù ìṣáná oṣù kan àwọn ti ṣẹ́gun rẹ̀ èèyàn tá à ń bọ́ ká èyí tó gún jọ sí ọlọ́run musa àǹfà o ṣé òun gbẹ o ìyàlá ní oṣù o àmì àṣẹ o ilẹ̀ ayédáadé ẹlẹ́rùn èèyàn alábí mi wọ́sẹ̀ ilẹ̀ bàtà yìí. ọkọ̀ tó gbọ́ ṣe kan bàbá alábí mi junior èmi náà kí ọ èmi láyé mi o ó ṣe wọ́n sí o oògùn sábẹ́ bọ́sì ìrọ̀lá àbúrẹ́sẹ̀ ìṣáná ṣe kan ọkọ̀ dúpẹ́ o ọkọ̀ dúpẹ́ o ìrọ̀lá bí ó wẹ́sẹ̀ o. ayédáadé ẹlẹ́rùn ló gbọ́ ọ̀sùn o. àwọn kan ayé wájú iṣẹ́ o ìṣáná wáyé wájú ẹ̀rọ ọkọ̀ dúpẹ́ mi wéèmí ṣókùn lẹ́gọ́nà ṣoṣo ayédáadé ẹlẹ́ àwọn ọ̀rọ̀ bọ̀ sars àwọn ọ̀rọ̀ bọ̀ sars gbogbo ọba dá àwọn wọ́n sìn gbogbo sábẹ́ bọ́ọ̀sì ìwọ̀n tààlà mi ò wé fẹ̀ ìṣáná kàrin àwọn. àwọn iṣẹ́ ní ogun ó jẹ́ ìṣáná. àwọn iṣẹ́ ní ogun. Ọ̀gá Besas. Àbálájé Ṣáàlúdà. àwọn iṣẹ́ ní ogun ó jẹ́ ìṣáná. ẹgbẹ́ ẹnjìníà yẹ bá mi fóun sí. ẹ má jẹ́ máa pariwo gúnlẹ̀ láàbàgàrà bí ojúmọ́ ẹ bá ń fóun sí. ó jẹ́ ṣẹ́ni ogun ọ̀gá àwọn ọ̀jọ́ ṣẹ́ni oṣù ẹ̀jìnìyà náà sísè mo rọwọ́ ìkúlẹ̀ láàbàkà ẹ̀kọ̀kan orí ẹ̀ máa ń pé orí ẹ̀ máa ń wọlé láàbàkà làbí ojúmọ́ ìrẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ìkúlẹ̀ ẹsẹ̀ o ìṣáná ìṣáná o ìṣáná o ìṣáná o ìṣáná o. Oṣooṣi Police Water, Oṣooṣi Lamide, ọmọ MC Siriu, MC 2019, Lamide Police, ìṣáná o, ìṣáná o, ìṣáná, ìṣáná o, ìṣáná o, ìṣáná o. Ìṣáná o, alága sáìlì, àbúrò kásínà, alájì kásó, sáásá bíbọ́sì, ìṣáná o, ìṣáná o. Àwọn ṣẹ́ni ogun, ṣẹ́ni ogun, ṣẹ́ni ogun, àwọn ìyanu ṣẹ́ni, ìṣáná o, ìṣáná ọkọ̀ dúpẹ́, ìṣáná. Ìṣáná o, ìṣáná o. Àwọn ṣẹ́ni ogun, ìṣáná ọkọ̀ dúpẹ́ bí ìgbẹ́bí àlàbí òṣìbọ́ra, gbogbo ṣẹ́gúnlẹ̀, ládùúgbò ṣẹ́gúnlẹ̀ òṣè, ogun gẹ́lẹ̀. ẹ̀yin tèmi ogún kẹlẹ̀ ẹ̀yin tabatíọ̀ irúmọlẹ̀ làbátíọ̀ nọ́mbà 1 irúmọlẹ̀ làbátíọ̀ ṣọ̀kẹ́ orí màálù ṣọ̀kẹ́ olójó
ẹ máa tọ́jú ìsíwájú ohun ẹ̀ṣẹ̀lẹ̀ dókọ́ ọlọ́run ní ìsúlẹ̀ mọ̀ṣẹ́ ẹ kó padà mọ́ July 2019 ó máa ṣẹlẹ̀ lábá àti ara àgbé ojúmọ́ lábá ṣe máa ń ṣe ojú wa ṣé ní ègún bá ń tọ́jú ìṣáná wọ́n kọ́ lè bí dúpẹ́ àwọn bá ṣe òun ẹsẹ̀ ìkúlẹ̀ ọ̀rọ̀ ọ̀gá o ṣé ní ebi lọ́lọ́ bí ọmọ àgbẹ̀jọ́ tó ń bá lọ lé. ṣé ní ebi lọ́lọ́ bí ọmọ alábí ọmọ ìṣáná ebi lọ́lọ́ bí ọmọ àgbẹ̀jọ́ tó ń bá lọ lé. ọmọ sí akọ ọmọ ìṣáná tànìbà ṣe fẹ́ mú olùwà ooo tànìbà fẹ́ yín fún ooo tó bẹ́ dájú ọ̀fà. ọlámídé ragolis àfọ gbogbo gútọ̀ ó ṣe nọ́mà àfọ gbogbo gútọ̀ àwọn alága sáyìn ní ìrìnàjò àfọkùnkùn àwọn scorpion gbogbo SARS àwọn scorpion SARS ọmọ ọ̀dọ̀ṣe àfọkùnkùn yẹn ló ń ṣe ìṣànàkà àwọn ọkọ lè dùkọ́ ọdún tọ́ ọkọ̀ ọdún sí lórí ìlú dúpọ̀ ọmọṣẹ́ ọkọ̀ ọdún sí lórí ìlú dúpọ̀ àfọ́ gbogbo ogúntọ̀ àwọn alága sáwọn ní ìrìnàṣẹ́ gbogbo sáwọn náà ìṣẹ́fẹ̀ṣẹ́ scorpion SARS jẹ́ rọ́mbọ̀ nígbà yìí lórí ìnáwó àyà ìṣáná ní gbogbo ìrìnàṣẹ́ àyà ìṣáná kà ẹ̀ṣẹ́ dúkọ́dúkọ́ ìyá wa ayọ́dún sọ́nà ìyá o gbogbo obìnrin ní ìyá wa o káyọ̀ dúpẹ́ ayọ́dún sọ́nà oṣù dúpẹ́ ayọ́dún sọ́nà. oṣù dúpẹ́ ayọ́dún sọ́nà. káwé kókò ọmọ kókò oṣù kókò ọmọ kí ọdún kọ dára o ìṣáná ìyá wa o oṣù púpọ̀ bèbí oṣù àbúsì ìyá wa o ìyá wa o ẹ̀jẹ̀ o. Oga Scorpion gbogbo SARS connection ẹni ọba ti gbẹ̀gbọ́ náwó ayọ̀sí bá ti wà yẹn ni abádarúkọ kúlẹ̀ láàrín àbákàrà gbogbo náwó. ẹni ní èpè gbogbo náà ló kú sílẹ̀. ọmọ pé ní ọlá ìkí wàhálà yẹn bá ṣe ó dáwọ́ fún kí ìpí ọwọ́ ta ó dáwọ́ fún ọwọ́ ta Bùkọ́lá kí ọwọ́ ta Bùkọ́lá ooo àbíjágun fún àwọn ṣe ooo tọ́jú kókè ìfẹ́ ọwọ́ ta ọmọ ṣe àbíjá olórúkọ mọ̀ sí ìwọ̀n olórúkọ mọ̀ sí ìwọ̀n. Como sigo
ọmọlú ayé àfọwọ́kútàn àwọn ọlọ́ọ̀gá sáyidì ojú àfọwọ́kútàn owó ti pọ̀ ìgbọ́ owó ti pọ̀ ọmọlú ayé owó ti pọ̀ ní ọmọlú ayé wà sí oṣù àfọwọ́kútàn àfọwọ́kútàn ọ̀rọ̀ òun ló bá ṣe.